sorry. رب اشرح لي صدري ويسر لي أمري رب اشرح لي صدري رب اشرح لي. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وصلى الله وسلم على سيدنا محمد وعلى آله وصحبه وأنصاره أجمعين. أدوكي فون ولم أليكن كيغي كباس وجوى نبوى محمد لغوان سابي تنفى وطمو بيوى أغبي ربيتي أنصلولي الهمة تنصيبكي كلا دو الهمة إروكوكورو أنيا كوكورو idamreti to koton kan igbeni debi kankan kasratul himma idamri ti asisiseto ona ni ito daju afawa ni ikazul himma kesi ogbo yan na ni emi mo fe se re lo wa ni oju fo tokoloko mi wa loju orun telemi ti ku telemi ko ku o kole abi ka ri awon kan legbe wa ito ba ku to ba fi emi si lara oronu be ito fe re to ba fun logun kala bi o ba ito sun ti won aji gbogbo yi ni wọn papọ sábẹ ikazule hima bá a ṣe ń jí gbogbo èrò tí ó yẹ kó ṣe nǹkan rí tí ó kó náà ní èrò gíga báwo la ṣe yí padà tí yóò kú ní èrò kúkúrú. Àwọn kà báyìí wípé bisimilahi rahman rahim min wasa il wa asibabil irtakọ ibil hima bí a ti lè gbé èrò tí ó wà ndẹ̀ndẹ̀lẹ̀ bá ti fẹ́ gbéga wọn ka orísun nǹkan bíi márùn-ún tí yóò máa jẹ́ nǹkan tá a lè lò àtọ̀nà tá a lè gbà bí èrò kúkúrú bá wà fún wa. Alákọ̀ọ́kọ́ nú ẹ̀ wọ́n pè ní al-ilmu wal-basira bímọ èyí tí àwọn olóyìnbó ń sọ pé knowledge is power. Mímọ tí yóò ṣe wá láǹfààní lọ́dọ̀ àwọn tí ọlọ́run fún wọn aláti máa wá ní gbogbo ìgbà látara mímọ̀ yìí àwọn nǹkan tí àwa náà fẹ́ ṣe ayé wa àti ọ̀nà tá a fẹ́ gbà ṣe mímọ̀ ní àlẹ́ àlùbọ́sírà ni kí n tí yàn ṣe kó yíye dáadáa kó jóná rẹ̀ níríran kó máa ṣiṣẹ́ ní gbogbo ìgbà. Ọlọ́run fi sọ fún wa nábì wa muhammad صلى الله عليه وسلم أعوذ بالله من الشيطان الرجيم ولني كل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وما أنا من المشركين صدق الله العظيم. أنا كان نبي صلى الله عليه وسلم أراي في هذه سبيلي أنا مني يوسلي من الله وامما يعني في مما تمو مسمولون سي mo si mọ ayé sí mo si mọ gbogbo àwọn tíra àti àwọn ìlànà tọ́lọ̀mù fún mi mo si mọ sí mi níyẹ̀ mi nígbò mi ní kò lórí ẹ̀. Àdéhùn ìlọ́lọ́ yà lọ́bà sí ìrà mo á fi mímọ̀ tí mo mọ̀ yìí mo ní àgbọ́yé rẹ̀ ó sì yé mi dáadáa lórí àgbọ́yé náà ni mo fi ń pe gbogbo ara yìí pé káà náà máa bọ̀ sí ọ̀dọ̀ ọlọ́run tí wọ́n wá sí lọ́run kan wá soríire. Ìmọ̀ jẹ́ irinṣẹ́ tá a lè lò tàbí lè gbé himma wa èrò wa tàbí lè gbé dìde tí ó fi gbé akú òní dẹ̀ndẹ̀lẹ̀ tí ó sì máa fà níyàn wa mọ́. Ìmọ̀ yìí ló máa ń jẹ́ kí àgbọ́yé kó tẹ̀síwájú gbogbo lẹ́tẹ̀ abáfẹ́ sí
eleyi ni ko ni je ki awon kan bi aje amu asun asoro ko di wa lowo lati le soju se wa ke go siye aje ade je ki imo je ki ama gbe titi satan ma ngbe wa ti bi se da oro ru mo awe da lowo alakoko ni mimo ati kankan ye ni ti mi ba joko ti o si ye wa tin dan se baye wa igbeso elekeji to ma mu himma idamuri to ma mu dide abi to ba fe sun ti ma nji abi to ba fe re ti o fun lagbara tadakkurul akhirah ni gbogbo gba ki e ma ranti pe aye ko ni o fe ju si kama ranti orun kama ranti igbeyin rere tayi igbeyin rere pade waju olohun nina tazakura yawm al-qiyamati wa ma ba'da al-mauti min ahwali jisam wa umuri idham kama anati ojo al-qiyama atin tutun beleyin kunu awon eru nla nla atawon oro to le kada ma ne tupe anabi ni sallallahu alaihi wasallam onu ma sumeni ko kan wa asumuri wa ni oni ju bi dede rula kan lo fati ogun fi boko wa lo ndi ma bi so ko wa ti mo e to gun yo bode de koko se aborukun abaradi abaya aborun abori abi to te mo elomi tan so yonati ojo le kiyama ti gun ti o se le nbe yi ije ke yan dide lati se tolorun isi ije ka dide lati moju to to ba ye ka moju to nu aye na eleketa na won igbese ti a le lo ti o ma ji ero wa ona ni adua adua sise li'annahu sunnatul anbiya afa ni tori pe adua je ilana ti gbogbo awon anabi olorun ti won lo ti won si to wajalibu kulli khair adua si ni ma nfa gbogbo re wa ba ni wa qala an-nabiy sallallahu alaihi wasallam anabi wa muhammadi ajazu an-nasi man ajazu an ad-du'a oga ole ninu awon eda ohun naa leni to ba kuru lati ma be lohun lati sadua waqala sallallahu alaihi wasallam anabi wa muhammaduni idha tamanna ahadukum falyukthir fa innama yasalu rabbahu sallallahu alaihi wasallam idha tamanna ahadukum yakjo ko ba ronun kankan to gbe ero kan sokan pe mo fe si falyukthir kenina ko ye ka do apo lori e yi ti o ma se lada se fun re yi to ma ba se fa inna ma yasalu rabbahu ko sin to kan pelu e da o soro pe a wa la re ti po o te ma ju ko gba we lo o te ma ju ko se lohun lo o ma ju ko be be ko sa do lo wa ju ko fa se a kini olohun wa le to ba ni ko sin to kan re ni be ko ta ma be lohun ولما راى رسول الله صلى الله عليه وسلم من ابن عباس ما دل على ذكائه دعا له نيبتا النبي محمد صلى الله عليه وسلم توري بي عبد الله بن عباس اوري اپيري بي اه اما اي اوغبن اوغبن وا فون ايرو تو وا نو تو سو وا لوكان ري تي اوغبن يو في وولو اتوكولو دولون فون يي ابي كين سادرا فون ادو انا ني بي اللهم fakihu fi dini wa allimhu ta'wil anami ni wolon ba n fi esin ye abdullah ibn abbas daada wa allimhu ta'wil oro yi wole tan ba ti gbe waju e ala ala lala ni loju fo na ni boro na ti ko di to olon je mo tun ra je ori je ori tu bayi ni ati ri pe ale da sadura fun re ni ta fi le gbe aniyan wa dide won si le sadura fun ni e ri pa le sadura fun ni elomi le se fun ni ina ni tanabi wa muhammad to si fun abdullahi ibn abbas wa kana min du'ahi sallallahu alaihi wasallam akbar salat awon adura mi tanabi de ma n se funra re ti o fi gbe himma re dide leyin gbogbogbo ba je ki wakati mararun abote sinafila ana allahumma a'inni ala dhikrika wa shukrika wa husni ibadatik ani woron iwo olohun ran mi lo je le ma daruko re je le ma si obo ti fe je le ma dupe fun e
yes, le ma se ni ona to da eleyi ni igbese eleketa ti ma ji ero to ba fe sun to ba fe kole abi te ti ku igbese kerin so ba ti olele himami le aliya awon ti ero won ga ta ba ri won ka mu won lore tabari won to si tabari to ba mo won ka ma lo bere npa won na pe wa muto laatu akhbarihi kama bo awon labari won ke bi ase so koja lan li anna ruyatahum tazkiratun billah to pe le ta ban ri awon eni re a ma ran wa lati olohun a ma ran wa lati olohun wa ni anas oro yi wa lati odo afa wa anas radiyallahu ta'ala ni kọ́lá ó ní kọ́lá rasúlù aláìsọ̀lọ́láwà alẹ́sọ̀lọ́n òjísẹ́ ọlọ́n sọ wípé iná mínà náà sí ma fàtí halilhaiya wọ́n ma gà ọ̀lẹ́kọ́ lè sọ̀rọ̀ ó ń bẹ nínú àwọn èèyàn tọ́lọ̀ ń dá pé àwọn níbi kọ́kọ́rọ́ tí wọ́n ma ń sí lẹ́kùn oore ìyẹn pé tábà ti rí wọn rere áwọ̀ àwọn náà láti ṣe bákan náà sì ni àwọn ní kọ́kọ́rọ́ kù àgádágodo tí a fi tilẹ̀kùn aburú títa bá ti rí wọn bó ti kò káburú wá ṣe tó à ń lè ṣe aburú náà ọlọ́run dá wọn kan bẹ́ẹ̀ bàbá ti láàánú ṣe rere tá a bá ti rí wọn rírí wọn ni a ṣílẹ̀kùn rere fún aláti ṣe báyìí ni ọ̀rọ̀ sí lọ wàkánà lè imáàmù ahmad radiyallahu ta'ala ni bàbá wa imáàmù ahmad bin hanbal ó jẹ́ nìkan sọ pé ìdábàlágàwò and saxon salah tó bá gbọ́ pé èèyàn kan ẹni rí ni àwòzóhodun àbúrípéńtò ọ̀hún ráyé sá aókè ya mú bi hakin abúrípéńtò ọ̀hún ó máa ń ṣẹ̀tọ́ àwọn ètè báwọn lè amọ́r àbíwọ́n nìkan tó máa ń tà láṣọ ọlọ́run sàálà ni àbí àwọn àmàbí àwọn tó bá ti rí pé ta ló máa nù yín wọ́n àhábà ayé jìdá bẹ́ẹ̀nàwó màrífà àádẹ́hùn káwọn jọ pàdé káwọn mara wọn wọ́n àhábà ayé àrífà àhọ́lá àádẹ́fẹ́ mà ṣe sí ẹ̀ tó bá jẹ́ sí tó dáa ni kó n sọ pé múra sí kóna kọ́pì ẹ̀ tó bá jẹ́ pé èyí tó kú dẹ́ káàtó ni kó n tún ṣe. Ẹlẹ́ẹ̀karùn-ún nínú àwọn ìgbésẹ̀ tí ó lè máa ran ni lọ́wọ́ láti jí ìdààmú rí wa onímùjáhárà tó náà sì ká gbógun ti ẹ̀mí wa tó rọ́lọ́ ní wàlẹ́dínà jáhàdù fínà lánàá àdìyà náà ṣubú lánàá. Gbogbo ẹni tó bá gbìyànjú pé òun fẹ́ ṣe tàwọ́ ọlọ́run òun fẹ́ tún ayé ṣe òun sì fẹ́ kálíkì á máa dáa fóun àti gbogbo ẹlòmíì náà ọlọ́run ní dandan gbọ̀n á fi àwọn ojú ọ̀nà wa tí òfin nǹkan nì ṣe á fi mọ̀ ọ́n. Dàkàrà báàrò ni mo fọ̀ sírí ọ̀kan àwọn díẹ̀ nínú àwọn tí ń túmọ̀ alukur'an ó sọ wípé ana lè jihad àfilẹ̀ aya jihad tó lọ́n dákọ̀ nínú aya yìí lẹ́yìn sàmàkìsóra fákọ̀tì ala jihad lè kò fà kò má lórí pé agbógun táwọn kìfìrí nìkan o wà iná máa hùwà dáhùn hójájì mọ̀bùtìlì ó dúró lórí pé ká ba gbogbo àwíjàre táwọn tó fẹ́ ba nǹkan jẹ́ tó bá fẹ́ gbé kalẹ̀ ká bàjẹ́ wà násìrì dín kádẹ kún ẹ̀sìn lọ́wọ́ wà ìkọ́mọ̀tò barahin alalmukhalifin kádẹ ní àwọn àdí ọ̀rọ̀ gbogbo ẹni tó bá fẹ́ ṣe pa tó fẹ́ ya pa kálẹ̀ sọ pé náà ìjọ náà kọ́ lọ wà lẹ́yìn náà wà mujahara tó ná sí fi tọ́ àti láì tààlà kádẹ ìrípa jẹ́ ìmí wa lógun gbogbo bó ti fẹ́ kọ́lẹ̀ nípa àdámà dáadáa tó lọ ń dáma nì kámà fún ní ààyè kó kápá wa àwọn ẹ̀ka gbìyànjú kápá pẹ́ kárípò ṣètò ọlọ́run tábà lè ja ẹ̀mí wa lógun wàhálà jihadun akibar eléyìí ni jihadu tí ó lágbára jù nínú márààrún wọ̀nyí èyí tí a mú nú ẹ̀ ẹlẹ́kẹta ni ó súnmọ́ tòsí tí gbogbo náà la mọ bí àtìlẹ́wà mímọ́ kádẹ́ gbìyànjú àti mọ́ná ti alikiyama gbèsè ẹlẹ́ẹ̀kejì ẹlẹ́ẹ̀kẹta ni àdúrà ẹlẹ́ẹ̀kẹta yẹn ni àwa ládùúlélẹ́rí jù ẹlẹ́ẹ̀kẹrin oníka máa súnmọ́ àwọn ẹni rẹ ká máa encourage wa gbogbo ẹni tí ó discourage wa ká jìnnà sí ẹlẹ́ẹ̀karùn-ún kíkálukú náà gbìyànjú àti ja ẹ̀mí ara ẹ̀ lógun ní tí ẹ̀mí fẹ́ ṣe ń rere ká máa jẹ́sẹ̀ tani ò jẹ wá lérè èyí tó fẹ́ ṣe láburú ká máa tẹ̀lé sẹ́tánì lọ ká gbìyànjú àti jáwó kúnbẹ́ tá a bá rí pé ipá wa nìkan ò nílè ká ẹ̀mí ara wa láti máa jà lógun
kan wa awon eni ta ma sun mo ta ma barin ta wa nu fi le ko si mo to je pe ile ta ba ri won a ma ran wa lowo aligamawi aligamawi Abu Dhabi, Kanemi, Alil Wilaya.